mo fi ní ilé ọkọ ló ń lọ kò jọlé bàbá. ilé ọkọ ló ń lọ ìyàwó kò jọlé. ilé ọkọ ló ń lọ kò jọlé bàbá. gbogbo obìnrin tó bá rẹ ìyí apá rẹ̀ ńlẹ̀ tó sì rẹ gbogbo ntọ́lọ́ ń ṣe fún pé lágbájá ló bí mi tàmọ̀dọ̀ ló bí mi tó bá rẹ̀ ńlẹ̀ yóò bírú àwọn tó bí òun. fọwọ́láyì wá sínú. abuki alásàkì ní sara. àfáwọn àgbà wọn ní fọwọ́láyì. àwọn fọlọ́wọn ọba búra. abuki alásàkì ní sara. wọn láwọn ìsunkún tí wọn bá ń gbé òkú lọ itẹ́ tí wọn fẹ́ lọ bò mọ́lẹ̀ àfáà lóhun ìsunkún. walakinani abuki alalmutazawiji. ntí máa pa òun lẹ́kún ni péjọ tí wọ́n bá fẹ́ máa ṣe ìdàpọ̀ mímọ́ báyìí ntí máa pa òun lẹ́kún ni wọ́n so igi míì láàárọ̀ ó sì tú lọ́sàn. abuki alalmutazawiji. wọ́n so igi míì lóṣù kan níjọ́ kan nígbà tí ó sì fi doṣù kan ó sì tán. abuki alalmutazawiji. àfáàní tí máa pa òun lẹ́kún gbogbo ìgbàanú ni gbogbo obìnrin tó bá rẹ ìyẹ́ apá rẹ̀ ńlẹ̀ fọ́kọ rẹ̀ tó tẹríba tó tọkànba tó wá ronú àwọn tó bí déédéé báwọn tó bí ìhun ti tóun náà ni ó bínú ilé ọkọ. walakinani abuki. gbogbo obìnrin tó bá rí ní tí ń fẹ́ lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀ tán yanyan yóò sì pòfò èrè lára ọmọ. abuki alalmutazawiji. má yín rédíò ọkọ rẹ lọ́lẹ̀. fawallahi. gbogbo obìnrin tó bá ń yí rédíò ọkọ rẹ lọ́lẹ̀ ń kọ àgbákò kalẹ̀ fọ́mọ ni. fawallahi. ma abuki. bẹ́yìn ò ti rí nu ni. ma abuki. torí àjọ ni gbogbo ń tá a bá ń ṣe àjọ ni ìyẹn ó sì kó. alásàkì ní sàrọ̀. walakinani abuki. alalmutazawiji walakinani abuki àbọ̀rọ̀ la máa sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀yà dodidi àwọn àgbàlagbà wa ní tó didi táàbọ̀ bá ń bẹ nínú rẹ̀ tẹ́lẹ̀ ni ó fi dodidi bí ọba sábọ̀ ń bẹ àbọ̀ náà ni ó wà ń bẹ. gbẹ̀yìn ò ti rínú ni máa gbé ọkọ rẹ débẹ̀ tán yányán. ìdàkùn ìyàwó ni ń bá sọ̀rọ̀ lọ́wọ́ akínyín ń bọ̀. obìnrin gbọ́dọ̀ mọ ẹ̀tọ́ ọkọ ó gbọ́dọ̀ mọ ojúṣe ẹ̀ nínú ilé. àwọn obìnrin kan bẹ ọ̀bùn ni wọ́n níjọ́ òde nìkan lẹ́rìí tí ó múra. bẹ́ẹ̀ bá rí ó dọ̀ ara obìnrin mi ó rùn ju pẹ́ẹ̀fù lọ. ọmọ fún wọn tán gbogbo ìgbà àti ẹ̀ máa fún wọn tán lé ọba ní mọ̀nàkà àmà tọ̀ bẹ́ẹ̀ bá obìnrin lé ọba bí ń bá rìn máa dá ọkùnrin lọ́rùn ni. sọrí pé àwọn òde tó wọ́rùn báyìí pé. àyè bẹ́ẹ̀ kọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́ ni. a máa fún wọn tán yányán ni. gbogbo fúnfún wọn tán tóbìnrin bá lè wulẹ̀ kó fún wọn tán jẹ́ kí ìwà fúnfún wọn tán wá kó ju ìmúra lọ. ọkọ ìyàwó títí ẹ náà kò pọ̀ púpọ̀. ọlọ́run ò ní ṣe ọ́ láwọn ọkùnrin kan tí máa ka ẹran sínú sásùn. ó sì ní jẹ́ bẹ́ẹ̀. a ní alágbájá àbí wíwàrà méjì mo jẹ́ kí n tó jáde. ó ti tán kí ló dé. àwọn àgbákò ọkọ̀ kan máa ń bẹ ń bẹ kò sí ní tó fa òsì ní ọlọ́run ò ní jósì òwònú lé. ó sì máa gbéyàwó rẹ̀ tán débẹ̀. ọmọ tẹ̀sí dáadáa torí àwa ilé ọba a ní ìhàn tá a máa hàn àwọn obìnrin ní ìhàn tí wọ́n hàn lábẹ́ àwọn ọkọ wọn àwọn ọkùnrin náà ó sì gbọ́dọ̀ tọ̀ ó ní máa ṣe bí àgùntàn o ọmọ ṣe tán yányán ni ẹgbẹ́ ṣéwù bẹ́ẹ̀ ni bó ti rí nu mọ̀nàkà ọkọ ìyàwó ní máa sunlé gbogbo gbà ó gbogbo oríṣiríṣi style ó bá ń jù sí lọ́kàn ó máa jù sí lọ́sí òun láti mọ̀ pé fìlà tó gẹ̀ lónìí fìlà àtọ̀ fìlà débẹ̀débẹ̀ ni
fìlà débẹ̀ ni ọkọ ìyàwó yìí ó sì mú bíi tí ń wo yìí yóò mú bíi tí ń wo yìí tó bá gbà nǹkan mú yóò tẹ́ pẹlẹbẹ ni sẹ́ẹ̀rì kí màmú débẹ̀ ẹ̀rín rẹ̀ tún yàtọ̀ wàhálà gínà ni Abuki alalimutaza. ẹ bá ń yòówó àǹdẹ́bì kí n rí kò sí ní tó lè fi tẹ́ obìnrin lọ́rùn tí ó bá ti sí ti bí mẹ́ lásán gbogbo yòókù. kọ́ ọmọ kó owó fóbìnrin ní gbogbo ìgbà kọ́ ọmọ kó góòlì fóbìnrin ní gbogbo ìgbà bọ́ọ̀ bá lè tẹ àtẹ̀rànjú. ọmọ fi kàn lọ́hùn báyìí. kó máa sínwín kó máa sínwín kó máa sínwín kó máa sínwín. bẹ́ẹ̀ni Yorùbá lẹ́yìn bá. àwa ló lówó lọ́wọ́ wa ní tibí wọ́n máa bọ̀ ṣe o ẹrù kódà kéèyàn ó lówó lọ́wọ́ kó má ní tibí mo sì mọ̀ pé àwọn bàbá látòrò tọ̀ gbogbo nǹkan ó sì ro sábẹ́ náà bíi ti ń wò bàbá ní ń wò bí ẹkùn yìí pé ọ̀tọ̀ ó ṣeun àfáà yìí ọmọ bá tẹ̀ síbẹ̀ ní tí mo ṣe tí mo fi bí òun gidigba yìí ìgbéyàwó yìí ò ní dẹkún ìgbéyàwó yìí à ní rí àgbákò mẹ́ pàtàkì bá fi rí bí oṣù mélòó kan kíyàwó máa tutọ́ dùnú kó máa tutọ́ re ìbejì ọkùnrin ìbejì ọkùnrin ìbejì ọkùnrin ìbejì ọkùnrin ìbejì ọkùnrin obìnrin kan ẹ̀yọ̀ bá ná Muhammad subhana rabbika.